Ẹ káàbọ̀ padà sí CSS Tutorial ní èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ set up project wa náà. Ẹ create CSS folder sórí desktop yìí. Then ẹ lọ sínú text editor tẹ́ bá ń lò. Máa paste HTML starter boilerplate code. Boilerplate mean template téèyàn máa ń lò láti fi ṣe nǹkan tí ó need ká ṣẹ̀ṣẹ̀ máa kọ gbogbo ẹ̀ repetitively. Ẹ save ẹ̀ pẹ̀lú index.html. Ẹ jẹ́ ká fún title wa ní CSS Tutorial in Yorùbá. So, gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fún wa tẹ́lẹ̀ nígbà tí à ń ṣe HTML tutorial, ọ̀nà mẹ́ta la máa ń gbà add CSS sínú web page wa. Alákọ̀ọ́kọ́ ni inline, ẹlẹ́ẹ̀kejì ni internal, àti ẹlẹ́ẹ̀kẹta ni external. Ìdí tá fi máa ń lo different ways láti add CSS sínú web page wa, a máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wa ní ẹyọ kọ̀ọ̀kan, àti bí syntax ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe máa rí. Ẹ jẹ́ ká consider paragraph tí a kọ sílẹ̀ yìí. Tá bá fẹ́ ṣe inline styling, a máa lọ sínú p tag wa, a máa tẹ style equals to, a máa tẹ double quotation. Àárín double quotation mark yìí la máa wá kọ CSS property àti value tá fẹ́ fún sí. For example, tá bá fẹ́ change color text wa, níbí báyìí a máa kọ property yẹn, that is color, a máa tẹ colon, then a máa tẹ value. Ẹ jẹ́ ká fún ní blue. Ẹ máa rí pé tá bá ti save ẹ̀ báyìí, ó ti fún wa ní blue color. Tá bá fẹ́ add another property sínú p tag yìí, a máa tẹ semicolon sẹ́yìn blue yẹn, then a máa kọ fún space, a máa kọ another property tá tún fẹ́ style fún. Ẹ jẹ́ ká ṣe font size, a máa tẹ colon náà, then a máa fún ní value tá fẹ́ fún. Ẹ jẹ́ ká fún ní 50 pixels. Ẹ bá save tá refresh, ṣe ti rí pé ó ti style. But assuming pé lórí web page yìí a ní p tag tó lọ bí 5-6, ṣé ẹyọ kọ̀ọ̀kan báyìí náà la máa style gbogbo ẹ̀? Tó bá dẹ̀ jẹ́ wípé the same color àti font size la fẹ́ fún gbogbo àwọn p tags wa, ẹ máa rí pé kò ní make sense ká ṣẹ̀ṣẹ̀ máa ṣe ní ẹyọ kọ̀ọ̀kan. Òun ni a fi máa ń ní internal styling. Ẹ jẹ́ ká assume pé a ní h1 tag méjì, a dẹ̀ fẹ́ style àwọn paragraph yìí, ṣùgbọ́n a sì fẹ́ fún paragraph nìkan ní another text size. Ibẹ̀ ni internal styling ti máa ń wúlò. Báwo la ṣe máa ń lo internal styling nínú CSS wa? A máa lọ sínú head tag yìí. Nínú head tag yẹn la máa kọ style wa sí style tag, a máa close ẹ̀. Àárín style yìí la máa kọ gbogbo àwọn CSS property àti value tá fẹ́ fún. For example, nsìn a ní class of internal. Ẹ jẹ́ ká fún class yìí ní the same color. Tó bá jẹ́ class ni a máa lo dot. Tá bá ti kọ dot yẹn, a máa kọ orúkọ class yẹn. In this case, internal la fún class name wa. A máa kọ internal, then a máa kọ opening and closing curly braces. Àárín curly braces yẹn la máa kọ property àti value tá fẹ́ style sí. Ẹ jẹ́ ká lo color property yìí. A máa kọ color yẹn, a máa tẹ colon tá fẹ́ kó jẹ́. Ẹ jẹ́ ká ṣe example pé green la fẹ́ fún color wa. Ẹ bá save ẹ̀, ẹ ti rí pé ó ti fún wa ní color. Ẹ jẹ́ ká lo color tó bright díẹ̀, red. Ṣé rí pé ó style gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà? Eléyìí ó wà easier jù ká ṣẹ̀ṣẹ̀ máa kọ style color green sí bí báyìí àti sí ibi báyìí. Then tó bá jẹ́ pé p tag yẹn nìkan la fẹ́ style nínú CSS, tá bá fẹ́ style tag tí kò ń ṣe pé class or id la fẹ́ style, a kàn máa kọ orúkọ tag yẹn, that is p, then ẹ máa ṣe open and closing curly braces, then láàrin ẹ̀ báyìí la máa kọ nǹkan tá fẹ́ kọ síbẹ̀. Property tá fẹ́ wò ní font size, ẹ máa tẹ colon, then ẹ máa tẹ value. Ẹ jẹ́ ká fún ní 40 pixels, then ẹ máa tẹ semicolon láti close ẹ̀. Tá bá refresh ẹ̀, ṣe rí pé p tag méjèèjì nìkan ni ó wà styled àfọwọ́ kan heading h1 tag yẹn. So báyìí máa ń lo internal styling yẹn
Ọ̀nà kẹta tá máa ń gbà add CSS sínú web page wa ni external styling. Ẹ jẹ́ ká assume pé a ní website, ó wá ní pages bíi 10 àbí 20. Ẹ mọ̀ pé typical website kì í ṣe pé page ẹyọ kan báyìí ló máa ń ní, ó máa ń ní multiple pages. Tá bá fẹ́ style bóyá gbogbo buttons tó wà nínú each web page, ṣe mọ̀ pé kò ní make sense kó jẹ́ pé irú eléyìí ìsinyìí page kan yìí nìkan ni styling yìí máa affect, kò ní affect other pages nínú website yẹn. Ibi tí external styling ti máa ń wúlò nìyẹn. Ẹ jẹ́ ká create new file sínú the same CSS folder wa. Ẹ jẹ́ ká name ẹ̀ ní styles.css. Ẹ make sure pé .css ni suffix sí file name yìí so that computer lè recognize pé cascading style sheet lẹ fẹ́ kọ sí ibẹ̀ yẹn. So save rẹ̀. Now inú bíbà yìí la máa kọ àwọn styles wa sí. Tá bá padà sínú index.html file wa, ẹ jẹ́ ká copy style tá ti kọ yìí already sínú bíbà yìí. Ẹ jẹ́ ká pa internal style yẹn rẹ́, ká wá lọ paste ẹ̀ sínú styles.css wa. Jẹ́ kí a save rẹ̀. Báwo wá la ṣe máa ń líǹkì web page wa àti style sheets wa papọ̀? A máa wá sínú head tag yìí. Ó ní tag kan tó máa ń pè ní link. Inú link yìí ẹ máa kọ rel. Rel yìí mean pé irú relationship tó wà láàrin file méjèèjì tá fẹ́ link papọ̀. A máa kọ style sheet. Then a máa kọ type. Irú type wo ni? Text/CSS. Then a máa kọ href. Tẹ́ bá rántí href nínú HTML, a máa mọ̀ pé eléyìí máa mean pé hyperlink reference sí file tá fẹ́ link mọ́ gangan. Href yìí nǹkan tá máa kọ síbí ni orúkọ fáìlì tí a kọ CSS wa sí, styles.css. So nǹkan tá máa kọ síbí báyìí tó máa jẹ́ kí web page yìí recognize CSS file tá fẹ́ lò. Ẹ jẹ́ ká kọ́kọ́ yọ eléyìí kúrò, ká refresh screen wa. Ṣé ti rí pé ó ti kúrò ńbẹ̀ torí a ti yọ internal styling yẹn. Ẹ jẹ́ ká fi styles.css yìí síbẹ̀. Ẹ bá refresh ẹ̀, ẹ máa rí pé ó ti fún wa ní nǹkan tí a kọ nínú internal styling tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ bá fẹ́ change anything bíbá nísìn, bá change color sí blue. Ẹ bá refresh, ẹ ti rí pé ó ti style gbogbo web page yẹn. So báyìí máa ń lo external CSS nìyẹn.